gbọ̀ngàn àṣà ìṣẹ̀ǹbáyé àtúnríṣe ológoṣẹ́ temple àwa la làṣà àṣà wa ni àwa la ní. ìṣẹ̀ṣe máa lágbà o ìṣẹ̀ṣe máa lágbà ìṣẹ̀ṣe máa lágbà o ìṣẹ̀ṣe máa lágbà. Múso èrè o àkìkà àṣẹgẹ àjójójó ayọ̀yọ̀yọ̀ arẹ́rìn kéékèèké. Mo mọ̀ wípé ó ti máa yí ọ̀pọ̀lọpọ̀ wa tá a jẹ́ ọmọ ẹlẹ́gbẹ́ bíi tèmi báyìí. Fún èyí tó wá jẹ́ pé ìgbà àkọ́kọ́ rèé tí ẹ̀ ń wo prógráàmù wa, à ń sọ̀rọ̀ nípa òrìṣà ilẹ̀ àbáláyé. Ní ọ̀sẹ̀ yìí ìdí ẹgbẹ́ la wà. Gẹ́gẹ́ bí mo dẹ̀ sí máa ń sọ fún wa wípé láìsí ìlú kò sóríṣà, láìsí òrìṣà kò sí ìlú. Bá mi Àyàntúndé sọ̀rọ̀ fún wọn. Àṣà ìṣẹ̀ǹbáyé àtúnríṣe ológoṣẹ́ temple àwa la làṣà àṣà wa ni àwa la ní. Tí a bá fẹ́ ṣe ẹgbẹ́, gbogbo nǹkan tó bá ti dùn tó lárinrin òun ni àwọn ẹgbẹ́ máa ń fẹ́, gẹ́gẹ́ bí àwọn ọmọdé ṣe máa ń fẹ́ nǹkan mádùnmádùn. Èkuru oúnjẹ ẹgbẹ́ ni, àkàrà oúnjẹ ẹgbẹ́ ni, ọ̀lẹ̀ tá à ń pè ní mọ́ínmọ́ín ní oúnjẹ tí ẹgbẹ́ ń jẹ ni. Bá a bá ṣe mójútó àwọn ẹgbẹ́ wa sí ni la ṣe máa bára wa nínú ilé ayé. Bí mo ṣe wà yìí, nígbà tí wọ́n máa bí mi, ìjọ́ kẹta tí wọ́n ti dá àkọsàn ìjáyé tí wọ́n fi bí mi ni wọ́n ti mọ̀ pé ọmọ tó wálé ayé yìí ó lógo tó fẹ́ wá ṣe láyé o. Ṣùgbọ́n ṣẹ́gbẹ́ ẹ̀ ni kó tó fẹsẹ̀ lélẹ̀, ẹ fìdí ẹgbẹ́ ẹ fi lélẹ̀ fún. Wọ́n dẹ̀ ti fìdí ẹgbẹ́ náà lélẹ̀ fún mi tó ti lé àìmọye ọgọ́ta tó ti ń lọ bí 60 ọdún báyìí tí wọ́n ti ṣe fún mi, tí mo dẹ̀ ń sìn wọ́n nítorí mo ti mọ ohun tó ń ṣe mí. Kò dẹ̀ sí nǹkan tí n bá ti ń fẹ́, tí n bá ti ń lérò àròkàn lórí ẹ̀, àwọn ẹgbẹ́ mi máa ń sọ̀kalẹ̀, wọ́n máa ń fọ̀nà àbáyọ sí tí mo máa ń rí nǹkan náà ṣe. Ẹgbẹ́ ṣe pàtàkì, ó ṣe kókó. Àìmọye ẹlòmíì tó máa wáṣẹ́ tí ò rí. Ẹlòmíì àṣòwò bó bá ṣe ń ṣòwò á náwọn kan ló ń kó owó ẹ̀.
níbi tó bá kówó sí. Ẹlòmíì àṣòwò kò ní rákòjọ nídìí òwò yẹn. Elédùmarè á bá wa ṣe, kí Elédùmarè má ṣe wá ní adọ́rùnmọ̀ọ̀tọ́. Ọ̀tọ̀ ní ẹ̀sìn, ọ̀tọ̀ ní ìmọ̀, ọ̀tọ̀ ní tá a bá wáyé látòde ọ̀run. Nínú gbogbo nǹkan tó dára jù, ẹgbẹ́ ṣe pàtàkì, ó dára jù láti máa mójútó. Àwọn míì tí wọ́n bá débi tí wọ́n ti náà fẹ́ bá, wọ́n ti rí pé ọmọ lẹ́gbẹ́, ńṣe náà máa yọ gbálẹ̀tì. Àlùpàmọ́kù òun náà máa lọ lù, àlùfàìlára tí ọ̀nà ẹ̀ ò dẹ̀ gbà bẹ́ẹ̀. Wọ́n á ní kẹ́lòmíì bọ ẹgbẹ́ tó bá ti gbóúnjẹ ódodò ló ń lọ dóúnjẹ ẹgbẹ́ sí, láì ní fish pond tòun ti ń sin ẹja, a lọ máa bọ ẹja tí òṣòun ló máa jẹ, tí ò dẹ̀ ń ṣọ̀nà ẹ̀ ni. Ẹgbẹ́ lójú tí wọ́n ti máa ń bọ, tá a bá fẹ́ bọ Yemọja ká bọ Yemọja, tá a bá fẹ́ bọ Ọ̀ṣun ká bọ Ọ̀ṣun. Ẹgbẹ́ ò sí nínú omi, ó níbi tẹ́gbẹ́ ti ń jẹun. Ẹgbẹ́ lójú. Bẹ́ẹ̀ bá fẹ́ ṣètùtù odò, ẹ ṣètùtù odò gbọ̀nran, ká mọ̀ pé tútù odò lẹ ṣe. Ẹ má gbóúnjẹ ẹgbẹ́, ẹ má gbé gbodò lọ. Àwọn ọ̀rúnmalẹ̀ tán wà ní odò ọ̀tọ̀ tí wọ́n ń jẹun nínú odò. Bó o bá ń lálà pò ń bára ẹ létí odò, tẹ́ ń kójọ tàbí sàlẹ̀ odò, tẹ́ ń kóra yín jọ, tẹ́ ẹ ti ń ṣẹgbẹ́, ibi tó ti wá àbùdá ẹ nìyẹn. Wọn ní kó máa lọ bọ́ ẹja ẹlẹ́ja tó ní jẹ́nu ẹ̀. Tọ̀ àwọn onímọ̀ lọ tí wọ́n mọ̀ nípa bí wọ́n ṣe ń ṣètùtù ẹgbẹ́, wọ́n á bẹ́ẹ̀ ṣe tó dẹ̀ ní gbúrò nǹkan yẹn mọ́, tó jẹ́ tó o bá ti ń fẹ́ àti gbogbo ìgbà tó o bá ti ń béèrè, wàá máa rí nǹkan náà. Oríṣiríṣi ọ̀nà ńlẹgbẹ́ máa ń bá dá sẹ̀ríà fún yàn. Ẹlòmíì àti délé ayé á ti máa ṣe gbogbo nǹkan àti máa dùn, á ti máa lárinrin, á ti máa ní gbogbo nǹkan. Tó bá tásìkò tó ti bẹ̀rẹ̀ sí bímọ báyìí, òun lògùn máa wá dé. Tó bá ti fojú kan ọmọ ẹ̀ báyìí, wàhálà dé sí nìyẹn. Nínú àwọn ọmọ tó bí, tó wá fojú kan nínú àwọn ọmọ tí wọ́n rán látòde ọ̀run pé kó wá bá ìyá ẹ̀. Ẹlòmíì orí eré tó bá ń sá kiri póṣó ń ṣèwọn, àjẹ́ ń ṣèwọn, òun mọ nǹkan kan, orí ẹ̀ ló máa tán sí, tó máa kú dànù. Ẹlòmíì tó bá ti jí láàárọ̀ kùtùkùtù, gbogbo nǹkan máa le, ó máa le káká, ó máa le koko. Tó bá fagídí níyàwó tàbí fagídí fọ́kọ, tó bá ti bímọ báyìí, gbogbo nǹkan ẹ̀ máa di rọrùn, gbogbo nǹkan á bẹ̀rẹ̀ sí wọlé, wọ́n á bẹ̀rẹ̀ sí fi ọmọ yẹn, á máa fi dà láàmú. Tọmọ yẹn lè jẹ́ fóònù kúfọ̀láńdé, á dẹ̀ máa rówó tó máa ná lé ọmọ yẹn lórí. Tí ò bá ṣe àwárí ara ẹ̀, kó dẹ̀ ṣàwárí ọmọ náà, orí ibi tó ti ń sá eré lórí pé nǹkan ń ṣe ọmọ òun ló máa tán sí. Gbogbo nǹkan tí à ń ṣe ní tẹ́ẹ̀sì kọ́ náà ni a lè fi gbogbo ara mọ́. Kẹ́yìnbó tó gbé péǹtì dé, àwọn ìyá wa àtàwọn bàbá wọn ti ń lé làálì sọmọ tán bá bí. Àìmọyemọye ọmọ tá a máa bí tí ò ń ṣe ọmọ tó jẹ́ oníkòtòpò wẹrẹ, ṣùgbọ́n ṣá níbi àìmọ̀ kan wa, tẹ́ ẹ̀ mọrú ìràwọ̀ tó ọmọ yẹn gbé wá, tẹ́ ẹ̀ mọrú ẹgbẹ́ tó tẹ̀lé ọmọ yẹn wá sílé ayé, ọmọ á do ní kòtòpò bẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ bá dẹ̀ ṣe ń tọ́jú ẹ̀ lẹ́ máa rówó, ẹ̀ máa rí gbogbo ẹ̀, ṣùgbọ́n ṣọ́mọ yóò wà ní jẹ́ ọmọ tó máa jẹ́ ọmọ ọ̀dùnnú. Tá a bá ti rìn nípa àwọn tó jẹ́ onímọ̀ nípa nǹkan yìí, ó máa yé wa. Wọ́n dẹ̀ máa gba nǹkan yẹn lọ́wọ́ ọmọ yẹn, wọ́n á tu àwọn ẹgbẹ́ yẹn, wọ́n á fi ọmọ yẹn sílẹ̀, á lè rí ilé ayé ẹ̀ ṣe. Gbogbo nǹkan tá à ń ṣe nínú ilé ayé, òun ló nítumọ̀. Ẹgbẹ́ rèé, kò sẹ́ni tí ò ní ló di ilé ayé yìí. Àtọkùnrin, àtobìnrin, àtọmọdé, àtàgbàlagbà. Orí ẹlòmíì máa kẹ́gbẹ́ jọ, kó jẹ́ kó tó fi nǹkan lélẹ̀ báyìí, gbogbo èrò ti ṣù, wọ́n ti máa ṣùgbò. Orí ẹlòmíì tó bá dẹ̀ kẹ́gbẹ́ jọ, púrá ló máa túká mọ́ lórí. Nípa àdí èyí, a ní láti ṣe àwárí ara wa lórí nǹkan tó ń jẹ́ ẹgbẹ́. À ń fi kòkò ẹgbẹ́ lélẹ̀, ibi tẹ́ ẹ rí tá a ti ń jó, tá a ti ń yọ̀ lẹ́ẹ̀kan yẹn, ojú ẹgbẹ́ ni a máa ń pè bẹ̀. Gbogbo ẹgbẹ́, àti tó lẹ́gbẹ́ nínú omi, àti tó ní nínú afẹ́fẹ́, àti tó ní lórí ilẹ̀, ibi tí gbogbo wọn ti máa ń panupọ̀ jẹun, tá a máa bá wọn sọ̀rọ̀, tán dẹ̀ máa gbọ́, tán dẹ̀ máa gbà, tán máa ṣe nǹkan tí a fẹ́ kí wọ́n ṣe nìyẹn. Kókó lẹgbẹ́ jẹ́ láyé, kò sẹ́ni tí ò lẹ́gbẹ́ o. Ẹ jẹ́ ká ṣàwárí ara wa nípa àti mọ bí ẹgbẹ́ wa ṣe ń yẹ. Bí ọ̀rọ̀ ọbẹ̀ ṣe jẹ́ nìyẹn o. Àdúrà wa gbà o, ojú ò ní tì wá o. Ó dìgbà kan náà o.
orúkọ mi lẹ́ẹ̀kan sí ni ọba Ifárótìmí Adífágbọlá Balógun. Mo jẹ́ ọba ìṣẹ̀ṣe fún gbogbo ìpínlẹ̀ Ògùn lápapọ̀. Ire lójú wa máa rí o, àṣẹ. Ìṣẹ̀ṣe máa lágbà o, ìṣẹ̀ṣe máa lágbà. Ìṣẹ̀ṣe máa lágbà o, ìṣẹ̀ṣe máa lágbà.